olóyún ìwọ olóyún ìwọ ló ṣe dọ́tọ̀ ń parọ́ ọmọ ẹ ni tẹ́lẹ̀kọ̀ gbogbo ajá ló mọ̀ tó ti lẹ́nu ara wo lẹ́mí olóyún sí tí ìbá bù ẹ tí ìbá bù ẹni tó gbé ẹ jáde lọ́jọ́ valentine mo fẹ́ kó mú mi lọ́jọ́ ẹ ẹni tó gbé ẹ jáde lọ́jọ́ valentine yẹn mo ní láti mú mi dédé ẹ jáde lọ ibẹ̀ yẹn ni ẹ já lọ rìn ṣoko mọ́tò ká lọ. Bàbá Ọ̀yọ́, lọ́jọ́ valentine ọmọ mi sọ fún mi pé ìgbé ò jáde, èsì valentine àti mo wá àti wá mo bá. Èsì valentine bíi ti báwo, ọgbọ́n tí mo mẹ̀rí. Ẹ̀mí rí. Ẹbí rí mi nísàlẹ̀ bẹ́ẹ̀ ń jọ valentine tó mi jáde tẹ́lẹ̀ máa fún mi ní 5,000 sí padà fún mi ní owó yẹn náà èsì valentine tá a lọ ó ti jáde. Ìwọ mọ 5,000 ló fi tán. Bàbá Ọ̀yọ́ rè yóò gbàgbọ́ tó yẹ bàbá Ọ̀yọ́ ṣé irú ìyẹn lè fọ ní 5,000 kò ní kó gan 5,000 èló ni 5,000 tó fi tán tó yẹ. Ó ga ìwọ mọ ọlọ́mọdé òṣèré àwọn eléṣe sí mi lọ́rùn. Ẹ̀wọ̀ ariwo yín ó ti pọ̀ ju ọ̀sẹ̀ ń fọ́ mi lórí ó ń fọ́ mi lórí bàbá Ọ̀yọ́ oyinbo mi pariwo lé olórí ìyẹn ìgbà mo wá ń fọwọ́ fún ọmọ mi lóyún èsì valentine kò ń lọ ìwọ mọkùnrin bàbá Ọ̀yọ́ mo mú mi jáde lọ́jọ́ valentine mo mú èsì bá valentine wá bá ọ nílé oyinbo mi pariwo ẹ kàn sí wàhálà síbi mo kàn lọ́rẹ̀ ẹ kàn sí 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 wọlé lọ báyìí nsì àmọ èyí tó máa bá jáde nsì báyìí sọ̀rọ̀ mi wá ti di èsì valentine èsì wọn tó bá jáde nìsọ kí ni ṣiṣẹ́ tí máa mú jáde nìsọ. Bàbá Ọ̀yọ́ ìrònú dorí àgbà ẹ̀kọ́ rẹ̀ ìgbà tó ń ṣe lọ́jọ́ valentine ó ń dùn mọ́ ẹ ojú ò tiẹ̀ tiẹ̀ bí ò lọ́mọ kékeré tó gbé jáde lọ́jọ́ valentine onírànà onírànà. Ìwọ ohun o tún dé kí lọ́kàn ti tiẹ̀ pẹ̀lú ìṣòro ayé mi ṣẹ́bẹ́mi ni mo ní ìṣòro ṣe ń lo abá. Ìwọ náà lónìí ìwọ náà lọ́kùn yanjú rẹ̀ òun lọ ń sọ nísìnyí pé òtí mọ bí tí season 2 máa ṣe já sí o sórí season 2 wàá gbà wàhálà tiẹ̀ nù.